àìṣù kan rọrùn kàn lè gbajúmọ̀ ènìyàn kédédé bú sẹ́kún lójú bóyá ẹ̀rọ amóhùnmáwòrán ni o, lójú kété àgbáyé kẹ́ka sunkún ṣá. Èṣù ń rọrùn. Ẹkún ìgbọ̀n wòlíì Jeremáyà. Wòlíì Jeremáyà ẹ̀ṣọ́ ni ṣá o, ẹ̀dẹ̀ ṣọ́ ni kọlọ́run yóò kó yán rè kéré. Tó bá o májẹ̀mú láéláé, wàá rí i pé lẹ́yìn ìwé wòlíì Àìsáyà kó tóbi jù, èyí kọkàn òun náà ni Jeremáyà. Lónìí o, lẹ́yìn ìgbà kan ti kọ́ kété ìfihàn àsọtẹ́lẹ̀ nínú ìwé Jeremáyà, wàá rí arúgbó kankan tẹ̀lé nínú Bíbélì kàn ń pè ní ẹkún Jeremáyà. Látorí kíní ẹsẹ̀ ìkíní, ibẹ̀ ni Ọlọ́run ti fẹ́ kí mi gbé ọ̀rọ̀ ẹkún Jeremáyà kí mi gbé yẹ̀wò lé òní. Wọ́n á mọ̀ wí ọkùnrin nì, ó dúró ó orílẹ̀-èdè, ó ìlú Jerúsálẹ́mù níbi kẹ́ẹ̀yà, ẹkún dẹ̀ gbọ́n ṣá, ọ̀rá rẹ̀ bẹ̀rẹ̀ sí í gbọ̀n. Ó rí béèrè wí kéètì ṣe ìlú ńlá, ìlú olókìkí, ọrìyá jòkó sálẹ̀ pẹ̀pẹ̀ lóònù kan bí ọni ṣọ̀fọ̀, bí ọni kéde sùn kankan àyèyẹ nínú rẹ̀, bí ọni kan jẹ́ pé ó ti dàbí opó, ọ̀rọ̀ rẹ̀ ti dahoro. Orí arò ẹkún Jeremáyà ó dá lórí ìṣubú Jerúsálẹ́mù. Bíbélì náà dé wí bá lóní o, bí ọni kan bá dúró, bóyá ìránṣẹ́ Ọlọ́run lọ ẹ̀yà, bóyá ẹ̀yin ojú Olódùmarè lọ ẹ̀yà, bí ọni bá dúró kíyè sọ́ra kẹ́ mọ́ bá ṣubú, kọ́ ọ̀run má bá po réré ẹkún lórí ayé rẹ̀. Wọ́n gbọ́dọ̀ tẹ́tí, wọ́n gbọ́dọ̀ gba ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ kíyè sí ọ̀nà rẹ̀. Jerúsálẹ́mù jẹ́ ìlú kan jẹ́ pé Ọlọ́run fẹ́ràn. Bíbélì wí bá pé kí òkèlè láti yí Jerúsálẹ́mù ká, bẹ́ẹ̀ lọ́lọ́run ti ṣe ààbò lórí ènìyàn tẹ̀rẹ̀. Kẹ́ ẹ̀ fa ẹkún lórí Jerúsálẹ́mù, kẹ́ ẹ̀ fa òrora, kẹ́ ẹ̀ mú ìsọdahoro, kẹ́ ẹ̀ mú wá sí orí Jerúsálẹ́mù, kẹ́ ẹ̀ jọ́ Ọlọ́run kọ Jerúsálẹ́mù sílẹ̀. Wọ́n gẹ́gẹ́ bí ọnìkan ló ní àbá, èyé, àǹtí, ọ̀gá, àtàbùmí, kẹ́ ẹ gbọ́ mi. Jerúsálẹ́mù dàbí opó o, kẹ́ ẹ̀ rọ́ ni dá sí, kẹ́ ẹ̀ rọ́ ni ṣe ìtọ́jú rẹ̀. Jerúsálẹ́mù ó dàbí ọnìkan jẹ́ pé ó lógo, ọlá àti òkìkí tẹ́lẹ̀, ògo rẹ̀ ọjà kò ṣí lọ. Jerúsálẹ́mù dàbí kéde wúlò mọ́, ó rẹ̀ dàbí ọni yẹpẹrẹ, ó dàbí ẹdun arinlẹ̀. Ìyá ònìyàn gan-an àfẹ́ àyúbẹ̀ mọ́. Bí orílẹ̀-èdè tẹ̀rẹ̀ náà ṣe rí lè yìí ni, bóyá bí ayé rẹ̀ ṣe rí lè, bóyá ìṣèké ẹbí rẹ̀, bóyá àwòrán ẹbí rẹ̀ gan-an lọ́lọ́run mú yan Jerúsálẹ́mù, lọ́lọ́run mú yan Jeremáyà. Kọ́ rẹ̀ sunkún, hàn dẹ̀ dámọ̀ mọ́, aṣọ ọrùn rẹ̀ ti ya, èsè so mọ́, ẹ̀sùn tẹ̀síwájú, èsùn àyèyẹ kẹ́ ṣẹlẹ̀ nínú Jerúsálẹ́mù. Èdè sùkàn yọ yóò tọ́ka sí wí òrètí ọ̀la lè yí nínú Jerúsálẹ́mù. Ọkùn fún ìkorò, ẹkún, òpáyí keke, egungun gbígbẹ. Jeremáyà ó jákòóyá kọ̀wé lẹ́yìn ìgbà kí Jerúsálẹ́mù kan ti lọ sínú ipò ahoro nì, ọ̀rẹ́ kọ̀wé nì. Pé Jerúsálẹ́mù olùkọ́ lókìkí tẹ́lẹ̀, ìgbéraga rẹ̀ ó ti rẹ̀ ọ́ sílẹ̀ bá o. Ẹ̀bá dáa náà ló ní kí ìránṣẹ́ Ọlọ́run bíi ti Jeremáyà, káwọn ọmọ mú kété ògbà kágbádá sọ́rùn, káwọn ọmọ mú kété ògbà kókòtù àtàṣọ káṣọ kàmíṣuṣẹ́ ìránṣẹ́ kágbé kọ́rùn, kábẹ̀rẹ̀ sí asúre kò ènìyàn ṣá, kábọ̀ akún wọn, bóyá ìgbénú ẹ̀ṣẹ̀ ran, bóyá ayé ran ti dahoro, ká sàn án torí owó kà á mú ránṣẹ́ sínú àpò òṣùrara, ká sàn án torí adìyẹ kan gbé sèyí búùtù mọ́tò ra, ká sàn án torí iṣu kan rù yá súlé ra.
ìbá dáa ká ṣe bíi ti Jeremáyà, ká ho ẹ̀ṣẹ̀ bí ẹ̀ṣẹ̀, ká pe ẹ̀ṣẹ̀ lórúkọ kẹ̀ jẹ́, bóyá a yóò ré kété òdààmú kẹ̀ nínú ayé èèyàn ọmọ òòjọ́, bóyá a yóò ré dànù. Ìbá dẹ̀ dáa náà nígbà ká bá lábẹ́ òpọ́njú àtìṣòro láti ronú bíi ti Jerúsálẹ́mù, káríyá jọ̀ ọ́ rárá nínú ìrònúpìwàdà, nínú ìgbàgbọ́, nínú àdúrà, pẹ̀lú ìrètí wí ìlérí kan Ọlọ́run ṣe o. Wọ́n á dá Jerúsálẹ́mù, wọ́n á dá lóde, wọ́n á dẹ̀ á túnṣe, wọ́n á yá mú ẹwà, wọ́n á yá mú dípò erírú kọ̀dà lórí. Ẹkún Jeremáyà, ẹkún Ọlọ́run ni o, torí òránṣẹ́ Ọlọ́run ni. Bíbélì sọ ní ìwé Genesis gan wí Ọlọ́run kábàámọ̀ wọ́n dá ọmọ ènìyàn kẹ́ ò ṣẹ́ burúkú kò ṣe lọ́rẹ̀ẹ́, kẹ́ ẹ̀ṣẹ̀ kò jí dá kò yọ ẹ́ dá kò ṣe lé kọ̀rọ̀ kò ṣe lé gbangba. Lọ́ọ̀yà ò fẹ́ wàjà kò yí mọ́tò rẹ sínú ilé ìtura ibi ẹ̀ṣẹ̀. Ọ̀nà ìrìnà èlù tìjú náà já kó bọ́ sílẹ̀ lébẹ̀. Wọ́n mọ kò fẹ́ yà á ṣe lébẹ̀ o, wàá gbọ́ yà lọ́ọ̀yà, wàá wé lọ́kọ. Bẹ́ẹ̀ ni ìwọlé yóò kọrin jù ní ṣọ́ọ̀ṣì rí. Ọ̀run sunkún lórí rẹ o, pásítọ̀ kò yọ tí mu, kẹ́ ẹ ṣàgbèrè pẹ̀lú ìyẹn ọmọ ìjọ, kẹ́ ẹ ṣólè, ọ̀run sunkún lórí rẹ. Kétí ọmọ rẹ lè ṣe yahoo pátákó, àdéhà fẹ́ ṣùjọ́ òbí kọ́, àárín mọ́tò kọ́, ẹ̀sùn iṣẹ́ kan ń ṣe. Ọ̀run sunkún lórí ẹbí ni o, ọ̀run sunkún àyàfi ìrònúpìwàdà. Òun lọ́lọ́run á mú nu ẹkún ni, àmú nùnù. Ìrònúpìwàdà ló ní ìkọ̀kọ̀ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Gbogbo ẹ̀ lọ́run á yayọ̀. Wá mọ́ kìbí ìwé mímọ́ wí. Ayọ̀ ẹ bẹ lọ́run o, láàrin áńgẹ́lì, láàrin mẹ́ta lọ́kan, lórí ẹlẹ́ṣẹ̀ kan ṣoṣo kò ronúpìwàdà. Ẹlẹ́ṣẹ̀ kan bá ti ronúpìwàdà, ó ti nùkúnù. Ẹkún Jeremáyà jẹ́ pè ọ́ sínú ìrònúpìwàdà, jẹ́ pè ọ́ sínú ìkíyèsára. Gbúwé nìkan yà á ká, kọ́ ya ohun kan Ọlọ́run rán sí ọmọ Ísírẹ́lì àti Jerúsálẹ́mù. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Nǹkan Ọlọ́run bá ti kí mi wí, òun ni màá wí. Jẹ́ kó kọ̀ọ̀run sun lórí ayé rẹ, jẹ́ dá ọ dúró nípa àtúnṣe ayé rẹ. Ire o.